بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. ألا يترى عمدة الأحكام حديث 279 episode 175 تسليدي 23 ديسمبر 2020 إنجي سوتو فلنتين تاجا tori pe won raja lodo ikanu awon tawon jo ntaja ko wa so fe ni to taja won pe da oja na pada 50 pounds to ra lodo re emi o ta fun oni 45 abi 40 pounds abi 40 naira owo to ta fun o ti poju nje so da ki muslimi si ru be bakana okunrin tori pe nikan ti konu fe sobirin kan tobirin na si gba ti o si ja laarin won so to ki okunrin mi to ma ko tun lo konu sobirin won pe ah ma fi eni to konu fe si ohun tori pe owo osu re gan ko to ohun gan bi abukata losu ba o wa ni to ba tan fi otan ti to ma si pe owo ti o ra le ko ko le ngba owo ti o to ohun so wo ba fi otan ko ni towo depo ko ni to image depo to to e mete tan gba te ba tun bi ma so to ki muslimi si ru re bakana obirin ti eti wole so to ko so fun oko re pe oko to toast e pe to ba fe je ko won fi o iyawo to nile tele afi ko ni ko le nile bo ba le nile ohun ni fi o abobirin to ti wa nile gan ko so fun oko re pe wahala yale wa ti poju te ba mo pe fe je kin do kin fe yin afi ke le yale ai se be ohun oni duro le so to ko birin si be a gbo idahun gbogbo nibi hadith 52 ni insha Allah hadith 279 ani abi urayrata radi Allahu anhu qal نهى رسول الله صلى الله عليه وسلم أن يبيع حادر لباد ولا تناجش ولا يبع الرجل على بيع أخيه ولا يكتب على خطبة أخيه ولا تسأل لمرأة طلاق أختها لتكفيها ما في إنائها رواه البخاري ومسلم Abu Hurairah oni anabi sallallahu alayhi wa sallam oko nipa won kai kini nkan koko ni pe aro oko tin gboja tin gbe bo wa lu to fe wa ta anabi ko pe ki ara ile ko lo pade aro oko na ko wa so fun pe oja to fe ta un je kin bo ta boya aro oko ohun tin ni lokan pe a 100 naira lo won ta ohun wa ni lokan pe a ngba kaka ti o fi ta ni 100 ohun o ta ni 500 ohun kan da 100 pada fun ohun mo 400 yoku anabi ni ko ma se be tori pe o fe fara ni awon ti o raja ni bakana anabi to ni ki a ma se tanajush ohun na ni eni ti o ni raja o wa ri ti eni kan to fe raja ko wa so fe ni tin taja pe a oja to fe ta yi to lohun o le ra ni 50 naira yi ta fohun ohun ra ni 100 naira o so yi ohun nitori ki eni to fe ra ja fi so pe ah okay ma ohun fowo kun ohun ra leyi to se pe eni to lohun o ra ni 100 naira yi keje po fe ra gan o kan fe fowo kun nitori pe ko ba fi pay eni ti o ntaja ni iru oja to iru isesi bayi ko je ki muslimi se anabi to ko nipa re ki la nabi toko ala nabi toko pe toko teni kan ba ti taja fun yan ko to kelomi pe wa daja na pada oja to ta fun ohun to ta ni 500 naira emi o ta fun ni 300 naira anabi ni ki yan ma se be ki tun la nabi toko anabi toko ba kana pe ti okunrin kan ba konu sobirin kan po ohun fefe to si gba fun ti o si ja laarin won ko to kokunrin mi ko tun lo kenu si pe on fe fi o tori pe bo beran ba pada gba fokunrin elekeji yo da wa la le ota
ni yo dale la rewa kitun la nabi toko anabi toko bakana ko birin ko so fun oko re pe ko ko iyawo to ni bo yo birin to wa nle ni so eyi ti e ti dele ni so foko pe to ba mo ko feun ati ko ko yi to wa nle abi eyi to si wa nle na obirin to abi bo si ti wa nle ni so foko pe ani ko ko yale ko won ba fi fi o a to ba fe je ko won lo abi ka won ba fi gbadu ara won abi ki nawo ti ma ngbe wa lososu ki ti e fi yo ko nbe ko se po won nikan lo ma nawo fun anabi to ko iru wa bayi ko je ki muslimi ma se kini nta mo ni bi hadithi yi ni pe ati gba laye nipa ta ni ti ara le to fe taja faruko nitori ko le ba fi ara ni awon ti o taja fun a si ti gba laye nipa pe eni ti o ni raja ko wa lo fe owo lekun oja nipa pe ta fun mi emi o ra ni ye bayi ti o si ni oja na ra iru se si bayi anabi ko ati gba laye tele ni pe yun bakana nipa pe eni to ba ti ra teni kan ba ti taja fe nikan ko to kiyan so pe da oja na pada emi o ta fun ni ye bayi ati gbe kun ra laye nipa yun tele elikun to tun kun loni ohun ni pe anabi sallallahu alaihi wasallam ko nipa pe ti okunrin kan ba ti konu fe sobirin kan kokunrin mi ki muslimi mi ko tun ma lo se kini ko tun ma lo konu si obirin yen ma ayafi to ba si pe obirin no gba fokunrin ta koko abo si gba fun ama won ti pada depart o kal ko ti lo lototo leyin gba on oto kokunrin mi konu si ama lopin igba ti ife ba nbe laarin won taarin won ya ki ama lo konu si ru obirin be tori kini nitori ko mo ba da otale laarin muslimi bakana ninu ta to mo ni bi hadithi to ni o ni ko obirin ko mo so fo ko da ko obirin muslima ko so fo ko re pe ko ko iyale ohun abi iyawo ohun abi obirin to wa nle oko nitori kini nitori ki oko re na ko ba fi raye fun ko fi je po oni kan ni o feran irun kan bayi ke se wa to je ki muslimi to je ki o ma wo olohun ko si amana gbogbo wa subhanak allahumma bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayka.